but across the globe. No provision for fuel subsidy. The fuel subsidy is gone. Political issues, foreign affairs. I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it. Business reports, sporting events. Gallo for Garnacho! Oh wow! Oh wow! That is one of the great goals! Entertainment updates and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information. Fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. At 6 o'clock. Good morning, my name is SEGUN ADELEKE with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. The presidency has dismissed circulating social media reports alleging that kitchen staff members at the Aso Rock presidential villa were arrested over an alleged plot to poison President Bola Tinubu. Special advisor to the president on information and strategy, Iroyin Ojumo, debunked the news in a statement on X. He noted that no Aso Rock kitchen staff member was arrested and no Aso Rock kitchen staff member attempted to poison President Tinubu. He enjoined the public to ignore the news. This comes following a video report circulating on social media about the shocking arrest of a presidential chef over an alleged plot to poison President Tinubu. The Nigeria Police Force has reassured Nigerians of its unwavering commitment to maintaining security and public order in light of escalating geopolitical tensions in the Middle East. The assurance was conveyed in a statement by the Force Public Relations Officer, Benjamin Day, noting that the force has intensified intelligence-led policing across the country to prevent any attempt to exploit global development for unrest. The statement disclosed that the Acting Inspector General of Police, Olatunji Disu, has directed all commissioners of police across the 36 states and the Federal Capital Territory to work with traditional and religious leaders in strengthening security around worship centers and public places. Disu added that Nigeria will not serve as a theater for foreign conflicts, and any attempt to import external ideological or religious tensions into the country will be met with the full weight of the law. Former Labour Party presidential candidate Peter Obi has criticized Nigerian political leaders for fixating on 2027 election strategies while insecurity worsens across the country. In a statement on X, Obi said it is disturbing that while politicians are obsessed over the 2027 elections, the first 2 months of 2026 had reportedly seen the killing of over 1,000 Nigerians and the abduction of several others. He described the situation as a painful reality confronting the nation, citing incidents in Zamfara, Ondo, Kwara, and Plateau states, among others. The statement comes against the backdrop of persistent security challenges in Nigeria's northwest and north-central regions, where armed bandit groups, kidnappers, and terrorists continue to carry out deadly raids. Away from that, the Speaker of the House of Representatives, Tajuddin Abbas, has said the National Assembly approved a hybrid system of electronic and manual transmission of election results in the amended Electoral Act to prevent voter disenfranchisement and reduce apathy ahead of the 2027 general elections. Speaking while receiving the ambassador of Spain to Nigeria, Felix Costals, Abbas explained that Nigeria's limited internet penetration and unstable power supply made it impractical to rely solely on real-time electronic transmission across the country. He, however, assured that based on the engagement with the leadership of the Independent National Electoral Commission, the 2027 general elections would be more credible and inclusive.
The Independent National Electoral Commission has launched a comprehensive technical review of its regulations for political parties. The exercise aims to synchronize the Commission's framework with the recently enacted Electoral Act 2026, ensuring legal clarity and operational integrity well before the 2027 general election. The review, spearheaded by the Commission's chairman, Joash Mupito, will focus on strengthening oversight and reducing the persistent pre-election disputes that often clog the judicial system. The revised guidelines will introduce stricter benchmarks for the participation of women, youths, and persons with disabilities (PWDs) within party structures, alongside more rigorous membership documentation protocols. On the foreign scene, 2 people have been killed and over a dozen injured in a shooting outside a popular beer garden in Austin, Texas, in an incident the FBI says may be related to terrorism. Police said they were called to the scene near Beaufort's Bar in the capital of the southern U.S. state, following reports of a male shooter. The police noted that in addition to the 2 deceased victims, the suspected gunman was also dead at the scene. 14 people had been taken to hospital, with 3 in critical condition. That's Midas Watchers, edited by Esther Issa. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé, ọ̀rọ̀ òṣèlú, ìròyìn ilẹ̀ òkèrè, ìròyìn okòwò, eré ìdárayá, ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM. Ìròyìn tí ò láfiwé, ó tuntun, ó ṣe sàn án, kò lábùlà. Ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. ẹ káàárọ̀ ṣe dáadáa lọ́jí ìròyìn ojúmọ́ làmúwá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM JAYE ọmọgbẹ̀yìn lórúkọ mi. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ni wọ́n ti ní irọ́ tó jìnnà sóòótọ́ ní ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára wípé àwọn kan tí wọ́n jẹ́ aláṣẹ nílé ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ti fi sí àtìmọ́lé báyìí látàrí wípé wọ́n ní wọ́n fẹ́ fi májèlé sí oúnjẹ ààrẹ. Olùbádámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn Báyọ̀ Nánúgà ló fọ̀rọ̀ yìí léde lórí ìtàkùn X rẹ̀ lánàá. Ó ní kò sí ẹnikẹ́ni lára àwọn tó so oúnjẹ ààrẹ tó wà látìmọ́lé, kò sì sí nínú wọn tó ń gbìyànjú láti fi májèlé sí oúnjẹ ààrẹ Tinubu. Ó wá rọ gbogbo ará ìlú láti rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àhesọ ọ̀rọ̀ lásán. Eléyìí ló jáde nígbà tí fọ́nrán kan jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára wípé ọwọ́ tẹ àwọn kan tí wọ́n ń ṣe oúnjẹ nílé ààrẹ lórí ẹ̀sùn wípé wọ́n fẹ́ pò àwọn nǹkan kan pọ̀ mọ́ oúnjẹ ààrẹ Tinubu. Àjọ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ni wọ́n ti ṣàtẹnumọ́ èròǹgbà wọn láti jẹ́ kí ààbò tó dájú wà lórí àwọn ọmọ orílẹ̀-èdè yìí níbi ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tí wàá ń peléke sí báyìí láwọn agbègbè bíi àárín ìlà oòrùn Nàìjíríà. Agbẹnusọ àjọ ọlọ́pàá orílẹ̀-èdè yìí Benjamin Hundeyin ló fọ̀rọ̀ yìí léde. Ó ní àjọ ọlọ́pàá ti túbọ̀ jáwé sóbì iṣẹ́ wọn báyìí láti dojúkọ àwọn tí kò fún orílẹ̀-èdè yìí ní àlàáfíà. Ó tẹ̀ síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àdélé ọ̀gá àgbà àjọ ọlọ́pàá ilẹ̀ yìí Ọlátúnjí Dìísù ó ti pàṣẹ fún gbogbo kọmíṣánná ọlọ́pàá ní gbogbo ìpínlẹ̀ 36 tí ń bẹ lórílẹ̀‐èdè yìí tó fi mọ́ Àbújá láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba aládé àtàwọn olórí ẹlẹ́sìn láti lè jẹ́ kí ètò ààbò túbọ̀ yí dáin ní ibi ìjọsìn gbogbo àti ní ibi gbogbo ní orílẹ̀‐èdè Nàìjíríà. Dìísù fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé orílẹ̀‐èdè yìí kì í ṣe orílẹ̀‐èdè táwọn agbébọn yóò ti ṣe bí ẹni pé àwọn olónílẹ̀ àti wípé kò sẹ́ni tó lè bí wọn. Ó ní ẹnikẹ́ni tó bá gbìyànjú rẹ̀ yóò fimú kàtà òfin. Olùdíje tẹ́lẹ̀ sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ti ní
àwọn adarí òṣèlú orílẹ̀-èdè ti fi ẹ̀tẹ̀ sílẹ̀ wọ́n sì ń pa làpálàpá. Ó ní ọ̀rọ̀ ìbò ọdún 2027 ní gbogbo wọn gbájúmọ́ táwọn agbébọn fi gbà àkóso orílẹ̀-èdè mọ́ wọn lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tó fi sí ìtàkùn X rẹ̀, Lùbí ti ní ìbò 2027 bí yóò ṣe rí ló jẹ àwọn tó jẹ́ adarí wa lórílẹ̀‐èdè yìí lógún, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fi mọ́ àwọn tó lé ní ẹgbẹ̀rún níye làwọn agbébọn ti dẹ́mi wọn légbodò láàrin oṣù méjì àkọ́kọ́ ní ọdún tí a wà nínú rẹ̀ yìí, tọ́pọ̀lọpọ̀ sì ń bẹ lákòlò wọn títí di àkókò yìí. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ láabi táwọn agbébọn ti pa tọwọ́ wọn tó wáyé ní Zamfara, Ondo, Kwara àti Plateau. Ó ní kò ká àwọn olórí wa lára o. Ó ní ọ̀rọ̀ bí ìbò 2027 nìkan bí ó ṣe rí ló mú láyà wọn. Ọ̀rọ̀ yìí ló jáde o níbi tí ìsọsẹ́ àwọn agbébọn ti ń peléke sí o láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí. Lọ́nà mìíràn ẹ̀wẹ̀, olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí Tajudeen Abbas ló ti sọ di mímọ̀ wípé ilé ìgbìmọ̀ fọwọ́ sí fífi èsì ìbò sórí ẹ̀rọ ayélujára láti oríkò ìdìbò àti lílo èyí tí à ń lò tẹ́lẹ̀ papọ̀. Ó ní èyí ṣe pàtàkì láti lè mú kùdìẹ̀kudiẹ kúrò nínú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. Tajudeen ló sọ̀rọ̀ yìí níbi tó ti ń gbàlejò aṣojú orílẹ̀-èdè Spain sí Nàìjíríà Felix Costel. Ó ṣàlàyé wípé bí ọ̀rọ̀ iná ọba ti rí àti bí ọ̀rọ̀ afẹ́fẹ́ ẹ̀rọ ayélujára ṣe ń ṣe ségesège nígbà mìíràn ló fà á tí wọn ò lè fi gbogbo ara gbẹ́kẹ̀lé fífi èsì sórí ẹ̀rọ ayélujára lóríkò ìdìbò gangan. Ó wá fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè lójú wípé pẹ̀lú gbogbo ètò tó ti wà nílẹ̀ báyìí àti ìbáṣepọ̀ pẹ̀lú àjọ elétò ìdìbò ilẹ̀ yìí, ẹ̀kọ́ ti fojú mímu hàn wípé ètò ìdìbò gbogbogbò ti ọdún 2037 yóò gbóúnjẹ fẹ́gbẹ́ yóò tún gbàwó rẹ̀ bọ̀. Àjọ elétò ìdìbò INEC ni wọ́n ti ṣàfihàn àwọn ọ̀nà à ń tọ̀ fáwọn ẹgbẹ́ òṣèlú gbogbo nílẹ̀ yìí. Eléyìí ni wọ́n ní ó ṣe pàtàkì láti lè mọ ṣíṣe àti má ṣe fáwọn ẹgbẹ́ òṣèlú ṣáájú ìbò gbogbogbò ti ọdún 2027. Ìlànà ọ̀hún tí alága àjọ INEC Joash Amupitan léwájú àfihàn rẹ̀ ni ó mú àtúntò bá ìwà àti ìṣe àwọn ẹgbẹ́ òṣèlú lójúnà àti mú òpin dé bá àwọn èdè àìyedè tó máa ń wáyé ṣáájú ètò ìdìbò tó sì máa ń mú káwọn ẹgbẹ́ òṣèlú máa gbéra wọn lọ sílé ẹjọ́. Ìlànà ọ̀hún ni yóò tún ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìwà àwọn obìnrin, ọ̀dọ́ tó fi mọ́ àwọn tó ní ìpèníjà ara nínú ẹgbẹ́ òṣèlú. Látilẹ̀ òkèrè, èèyàn méjì ni wọ́n ti pa báyìí táwọn bíi méjìlá sì farapa níbi wọ́n ti ní àwọn agbébọn ti yìnbọn níta gbangba ilé ọtí kan tá a mọ̀ sí Beer Garden tó wà ní Austin, Texas. Gẹ́gẹ́ bí àjọ FBI ti fi léde, àjọ ọlọ́pàá ní àwọn kan ló pè wọ́n wípé wọ́n rí ọkùnrin kan tó yìnbọn lágbègbè ọ̀hún. Wọ́n ní yàtọ̀ sí àwọn méjì tó dolóògbé níbẹ̀, àfúrásì tó yìnbọn pa àwọn méjèèjì òun náà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Àwọn mẹ́rìnlá ni wọ́n ti kó lọ sílé ìwòsàn báyìí tí mẹ́ta nínú wọn sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Ìròyìn ojúmọ́ tí Esther Isa ṣe olóòtú rẹ̀ kò ní jù báyìí lọ o. Jayé Ọmọgbẹ̀yìn lórúkọ tèmi, mo kí yín